Yippee! It's your birthday, darling, beautiful sister. Adumadon, ọmọdára òdẹjọ́, adáramátànlé, ọmọọba àwọn ọba. Every 22nd of February, it's your birthday. Idowu ogbo, Senami, ìbùkún Olúwa, ọmọ sẹ́só. Kò lè sọ̀dọ̀wú lọ́mọ, kò lè sọ̀dọ̀wú lọ́mọ. Ènìyàn bí ìbejì, ènìyàn bí ìbejì, kò lè sọ̀dọ̀wú lọ́mọ. Orente mo máa tún ti gbéṣẹ́ mi dé o. Mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtù bí èjì òwúrọ̀, mo dé pápá bí èjì alẹ́ta. Olúwàjú wọn lọ ló pè mí sórí aago, ó ní Orente wá bá mi kẹ́gbọ́n mi. Ìbùkún Olúwa ogún ọdún wọ̀ o. Torí bọ́dún bá ti ilé ìpèrègùn àmàwọ̀ tuntun. Ọdọọdún ní láńtó lógúnlógún. Ọdọọdún lẹwà ń wà ó mọ̀ bẹ́ẹ̀. Ọdọọdún lòró gbọ́ngbọ́ o. Ọdọọdún ló fi ń gorí àtẹ. Ìdòwú ògbó onífọdún èyí sàtẹmọ́. Orógbó ló ní ògbó. Obì yóò fi kú dànù fún ọ. Sẹ́lá mi máa gbọ́ o. Orí rẹ̀ ò ní burú. Ayé rẹ̀ ò ní polúkúmuṣu. Òkè òkè ló mọ̀ lọ òní dẹnilẹ̀. Orí rẹ̀ ò wá ní burú. O ò ní jẹ ni à ń wá. O ò ní dẹ ni à ń wá. O ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀ lágbára Elédùmarè ọba. Orógbó sì ní ògbó. Obì tí lóhùn obì kú dànù fún ọ. O ò wá ní rohùn gbégbin bí òṣè bí ọmọ. Ìgbàlẹ̀ rẹ̀ ò ní dí. Àwọlé rẹ̀ ò ní ya. Ìdòwú máa gbọ́ o. Àbúrò rẹ̀ ó ní ìkìyàn bí ológun ẹ̀rọ. Ó ní ìkìyàn bí oníwọ̀fà ọgbọ̀n. Ó tún ní ìkìyàn bí ẹlẹ́wígbẹ̀rún ọ̀kẹ́. Ìdòwú ògbó mo ní o wá gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu mi. Sẹ́nà ni máa gbọ́ o. Sẹ́nà ni Olúwa fún mi láyọ̀ wá gbóhùn ẹnu mi. Ìbùkún Olúwa mo sẹ́sọ́ mo ní wọ́n kì ọ́ bí ológun ẹ̀rú. Wọ́n kì ọ́ bí oníwọ̀fà ọgbọ̀n. Orente ó kì ọ́ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́ òkú sí morúkọ wáyé. Ìdòwú ògbó, Ìdòwú ògbó ẹlẹ́sẹ̀ odò, Ìdòwú ẹlẹ́sà odò, ọ̀pánlẹ́jọ ẹsẹ̀, àríbèjì bá ṣeré, àrèjì rẹ̀ kò nọ́mọ́ su. Ìdòwú àjíbọ́bà jẹun, àjíbájòyè ṣeré àkí. Ẹni máa bí Ìdòwú ọmọ rẹ̀ á pé mẹ́ta. Èèyàn kan ò ní sí Ìdòwú sáà kan bí. Ibi díẹ̀ ń ta làbánú ìbejì. Ebi Ìdòwú ló láwọn adún agbórí igi rétérété. Ìdòwú wẹ̀ lódò, gbogbo ayé ń yọwọ́ ọ̀sẹ̀. Ìbùkún Olúwa ti sọdún tó ó ní ọ́. Ó tún sẹ́mi nínú owó, ó sẹ́mi nínú ọmọ, nínú àlàáfíà, nínú àìkú tí ń ṣe bálẹ̀ ohun ọ̀rọ̀. Orí rẹ̀ ò ní gbàbọ̀dè, ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀ lágbára Ọlọ́run ọba. Ò ní jẹ ni à ń wá, ò ní jẹ ni à ń wá. Ìgbàlẹ̀ rẹ̀ ò ní dí, àwọn olè rẹ̀ yóò máa pọ̀ sí ni. Ò ní fọdún èyí tá a ṣe mọ́. Orente ló pé wọ́n mọ ọbẹ̀ níbẹ̀ sùn. Ìran atẹ́lẹsẹ̀ abẹ́nàwó. Gbogbo ẹni tó bá wá ní o mọ́ bọ̀ lọ onídé balẹ̀.